Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Apata pare we dey ewi godo gain. Àti gàbọ́ọ̀là ìdè oṣù lèmi fẹ́ máa kí. Ọkùnrin ire tó níwà ire jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe ó ń bọ́mọdé ṣe ó sì tún bẹ̀rù àdá. Àwọ̀ rẹ̀ dán lólóló bí ẹja tí ń dénú omi. Ọmọ kúkúrú tí ìpè kúkú ránṣẹ́ ó nínú re ó níwà tútù bí àdàbà. Olóríire Àníkẹ́ ló ní máa kéwì fún ọ. Ó ní máa kí ọ kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ o mẹ́rin mọ̀jẹ̀. Ẹni àrìmọ̀jẹ́ bàtà lọ́bà tí ó bá kú odidi ọdún mẹ́ta irú wọn máa ń forí wọ́wé lọ bí iṣu ni. Ọmọ ẹlẹ́rìn mọ̀sà ọmọ ewé ládọ́gba yóò bí àwí ìtọ́pọ̀gbà ló mú káyé ẹlẹ́rìn rodò gbìngbìn lọ́jọ́ ọjọ́ sí. Ó dòdò gbìngbìn ìgbà tó fẹ́ wà lódò gbìngbìn ó bá sọ rẹ̀ ó fi kọ́rùn gbìngbìn. Ìgbà táyé ẹlẹ́rìn wẹ̀ tán ó fẹ́ má sọ rẹ̀ ó náwó títí ọwọ́ rẹ̀ ò tó gbìngbìn ó ná gànàgànàgà ọwọ́ rẹ̀ ò tó gbìngbìn ó lẹ kájọ́rò lọ́ọ̀dẹ̀ kóbìnrin bá ṣe mọ̀ tán wọn ní mọ̀ ló ṣá wọn ńlẹ̀ olóríire máa wọlé máa rọra ọ̀yájú kan lórelé lọ́rẹ̀ mẹ́dùnwá ìgbà tó mẹ́dùndé ẹ̀dùn ọ̀hún já parí àparí dẹ́dùn lédìgbìn igi dún wíkúwíkú igi dún wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ igi rojọ́rojọ́ títí igi pariwo orò sọ̀rọ̀ orò dàbọ̀ igi sọ̀rọ̀ igi ò dákẹ́ lápárí bá ṣẹ́dùn lẹ̀ olórí òun ló pa etí òun ò di sàmọ̀jẹ́ apájí òun ò lè gé gbìngbìn tó fi lọ wọ́n tún lọ gbá fọ́jú afọ́jú gbẹ́dùn lé gbìngbìn igi tún wí kororo igi wí kàràrà igi tún wìrìwìrì kíní kan fọ nínú igi sọ̀rọ̀ igi ò dákẹ́ afọ́jú bá ṣẹ́dùn lẹ̀ olójú òun ló fọ́ etí òun ò ní lè bàbá tó bóun lọ́mọ sàmọ̀jẹ́ afọ́jú òun ò lè gé gbìngbìn tó fi lọ wọ́n ní wọ́n lọ pa abuké tí ń bẹ lóde Ọ̀yọ́ wá abuké òun náà ò lè gé gbìngbìn tó fi lọ àgbàlagbà ìmọ̀dú ẹlẹ́rìí mọ̀sà onímọ̀dú àbíṣe láàrin ará òwe mọ̀já àṣọ mo fọdọ́ ọ̀nù rẹ̀ sí ìmọ̀ràn ni mo fi mọ ògùn lẹ́rìn ìmọ̀dú táwọn nímọ̀ràn pé kí wọ́n lọ parí tí ń bẹ lóde Ọ̀yọ́ kó wá gé gbìngbìn parí tí ìjẹ́dúlé gbìngbìn igi ń dún wíkúnwíkùn igi ń dún wìrìwìrì igi kéègì ò dákẹ́ orò sọ̀rọ̀ orò dàbọ̀ igi pé ẹ má gé gbìngbìn adití ń gégi lọ orò pé ẹ má gé gbìngbìn òdì ń gégi lọ adití ìmọ̀dú wọn ò gbọ́ nǹkan kan odidi mẹ́nílé ìmọ̀dú wọn ò gbọ́ yàgò adití àgòdì àwọn náà gégi lódò gbìngbìn lábẹ́ ẹ̀bí pa ìgbà tí wọ́n gégi náà táwọn ń bá ìta funfun rẹ́pẹ́tẹ́ nínú igi wọ́n bá kọ̀kọ́ òsùn wọ́n bá yẹlé funfun ìmọ̀dú ọmọlálá ọmọlálá solóko ọmọlálá so díẹ̀ gbèje ọmọlálá so díẹ̀ ẹgbẹ̀fà àti lálá ó so díẹ̀ ẹgbẹ̀dínlógún ní jẹ́ ó alájà ìbí jẹ́ ń dalẹ̀ lórí bí bàdálẹ̀ mo lè kí ọ̀dọ́ ọ̀la mo kí ọkú ọdún mo kí ọkú yèdó èèyàn tó bá ní kó mọ́ sàmọ́tò ẹ̀yà kàlà ni ó mọ̀ sìnkú wọn ẹ̀yà àṣà ni ó mọ̀ kéde òkútárì wọn happy birthday to you ná and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán oyin agbéra padà sínú kókó bí bá bẹ̀rẹ̀ bòjò bá ṣe tán agbéra padà sínú sàrẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ dé gbogbo ilẹ̀ kílẹ̀. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.